ẹ wo bí ṣe ń dún yàn báyìí ọjà tí mo tà lánàá mi ìtarú ẹ̀ kí ló kọ́ ṣé ń pẹ́yìn náà mọ pásítọ̀ yìí náà dùn ọlọ́run dé wọn bá wa lọ báyìí mo ta ọjà kan lánàá mi ìrírú ẹ̀mí láti jẹ mọ̀tì délé ayé mo ta ọjà sínú mi sì dùn táwọn alárùbọ̀ mi kódà ó gba àwọn alárùbọ̀ tó wà ní ìrírí mi ọlọ́run dé wọn dùn lọ báyìí ni o ó máa bá a sọ́dẹ̀rọ̀ báyìí kó má di olè mọ́ wa. àmì ọlọ́run ó lẹ ṣe rí sí lọ́dọ̀ tó. alágbára ṣe jẹ́jẹ́ ilẹ̀ ń yọ ayé. ẹ dúró bẹ́ẹ̀ kà á dà fún yín láyè. ẹ kọ́ ọ lẹ́rù mi máa ní ogun lẹ́nu. sọ̀rọ̀ ọdún tí ń bọ̀ lọ́nà mo ti sọ fún ìyá mi rẹ o aṣọ èmi àti rẹ báyìí ọ ń gbé bọ̀. ọdún sùn kódà ìdára oríṣiríṣi àrà láàdá lọ́jọ́ yẹn. sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ wa tó kù àmọ́ bọ́. adájọ́ ẹni. Láti sábà ti dé ọ̀rẹ́ mi wọ́n máa wí fún pé èyí ti lọ sóko o mọ̀ òwúrọ̀ lọ́jọ́ mo gbúdọ̀ ṣiṣẹ́ torí kò sí ní tá a jẹ. Baálé mi èmi ló dé tètè kì í fara mọ́yàn lọ́lé mọ́. àyà mi bá ń bẹnu ilé kò sí ní tá a jẹ a gbúdọ̀ ṣiṣẹ́ bí iṣẹ́ bá ti yá ẹnìkan kì í pẹ́ṣẹ́ ń lọ ń bọ̀ pápá. Olódùmarè ó sọ yín lọ. Àṣẹ. Olódùmarè ó sọ fún ọ. Àṣẹ. Baálé mi má gbàgbé àti bá wa mú sùn. sọ̀rọ̀ wá jẹ́rìí ní gbòsùgbò ní tó bá mi ṣe ní tó bá ro kàkọ́ fẹ́rẹ́ dáadáa àtẹwédù. ẹ jẹ́rìí mi. mo dé tán aya mi lọ sí Olódùmarè ó sọ yín lọ. wọlé. lọ sí wọn aya mi. ìbínú ẹ̀rù màlágbára. kábíyèsí o kábíyèsí o ẹgbẹ́ aṣọ ọ̀tún òsì ṣé bá ṣe máa wò léléyìí tí Ogunlawon tí ó fi máa kó wa lẹ́rú nínú ìlú wa yìí. kábíyèsí èmi àti òsì a ti jíròrò nípa tó ṣẹlẹ̀ yìí a ti ní ká pe Balógun ká bẹ̀yìn iṣẹ́ kó lè bá wa lọ kojú Ogunlawon nígbà tá a mọ̀ wípé ogun bá ṣẹlẹ̀ nílùú òun náà ní bá wa jagun. kábíyèsí o bẹ́ẹ̀ ni kábíyèsí ẹ ṣe pàṣẹ fún Balógun kó kó àwọn mẹ̀wàá rẹ̀ kó lọ kojú Ogunlawon. ẹ ṣeun kì í ṣe pé mi náà tí ì rò tẹ́lẹ̀ báwo ni èèyàn ó ṣe wá máa kó mi lẹ́rù. kábíyèsí o èmi àtọ̀rẹ́ mi àbẹ̀bí à ń lọ sóko àwọn ọkùnrin kan wọ́n ti mọ́ra èmi lọ́dọ̀. èmi lè gbà mí wọ́n ti mọ́ra èmi. Ogunlawon kábíyèsí o sí mi ìwé fún yín rèé èmi ò ní lajú mi lẹ̀ kí tọ́lùbọ̀ kókó wọ̀ nínú tó forí bàbá mi sọlẹ̀ ó ṣe wọ̀. ẹ ṣe fún mi láyè kí n wọnú Ogunlawon àbí kí ni àwọn ìgbàlá bá ara rẹ̀ gan. ẹ má boko lọlé olóró sórí arábìnrin ìwọ mọ lọlé ń tọ mọ lọlé àwọn àbọ̀ṣe sí mọ lọlé. ẹ wo ẹ̀ṣọ́ dákun wọ̀ yẹ̀wù kó lọ káwọn tó kù rẹ̀ ẹni kí Balógun kó yọjú sí mi láàfin. Àpèkẹ́ sọ̀rí ohun tó mú mi mọ́ wá sí àyìn òun náà ni pé Àpèkẹ́ sórí ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ níbẹ̀ nígbó tó dẹ̀ pọ̀ sọ̀rí
ọ̀kín òun ló rẹwà jùlọ òun sì lọ́bẹ̀ ẹyẹ. Bẹ́ẹ̀ni. ọ̀rẹ́ wàá pọ̀ o. Ṣé lóòótọ́? Àpèkẹ́. Ó. Kódà ìfẹ́ rẹ mú mú láyà mi mo nífẹ̀ẹ́ rẹ gan ni o. Àpèkẹ́. Ó. Mo fẹ́ fi ọ́ ṣaya ni. Mo fẹ́ jẹ́ kó o jáya lọ́ọ̀dẹ̀ mi. Àpèkẹ́. Sórí tó o bá ti ṣe tèmi gbogbo nǹkan tó o bá fẹ́ ni ó máa rọrùn fún ọ. Sẹ́yìn tó ṣe pé bẹ́ẹ̀ bá wá nu àwọn yòókù ẹ̀ mọ̀ sí wọn síbòsíbò láì láàánú lójú. Ṣé ẹ rí ibi tẹ́ ẹ fojú sí òun ìwò pọ́nà ò lè gbàbẹ̀. Kò sọ́nà ń bẹ̀. Àpèkẹ́. Ó sì wá ń kéwèé báyìí. Jẹ́ ń wí fún ọ èmi lọ̀nà àbáyọ fún ọ. Tó o bá ti ṣe tèmi sọ́ọ́rí mi Akanni mi o ṣùgbọ́n ìfẹ́ rẹ ó ti ń sọ mí dọ̀lẹ. Èmi sì nìkan ní ọ̀nà àbáyọ láti mú o kúrò nínú oko ẹrú yìí. Ṣé lóòótọ́? Sì mọ́ parọ́ fún ọ ni. Bó bá ti jẹ́ pé báwọn ni tó bá sí pé èyí ni ọ̀nà àbáyọ tí ń fi kúrò ní inú ìlú tá a wà yìí mo fara mọ́ o. Sórí ọ̀nà ẹ̀yìn kan wà tá a gbà láti já sí ìlú òdì kejì. Sórí tó bá ti ṣe tèmi tó ti sọ pé o ti gbà fún mi. Wọ́n ṣe ti yín o mo ti gbà fún yín bó bá ti jẹ́ pé ẹ̀yin lọ̀nà àbáyọ tí ń fi kúrò nílùú. Ó ṣe tèmi. Mo fara mọ́. O ṣeun o ṣeun. Mo fara mọ́. Inú mi dùn. Inú mi dùn. Àpèkẹ́. Ẹ kú àpérò. Ẹ kú àpérò. Sọ mọ pé àwọn ewu tó kù à ń bẹ ní oko ọ̀hún tí a ṣiṣẹ́ kárakára ìwọ wá bẹ ń bí ó ń bá ṣe ó fẹ́ kí fẹjọ́ rẹ̀ sùn olórí fẹ́ kí fẹjọ́ rẹ̀ sùn olórí kí tó lájú tó díjú ó yá bàbá ẹ̀ ó bẹ̀ kí ni. Sinmi sọ́rí rẹ̀ burú ni. Wọ́n ní ní òtó wò ní ní àbí wò níyàn ní òtó wò níyàn tó múrú rẹ̀ máa sábà orí rẹ̀ burú o. Ìwọ wá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ máa bẹ̀ máa. Ọjọ́ ìyá lọ́wọ́ ọ̀tá. Àpèkẹ́ dákun mọ́ bínú ó lírí ibú ní. Ọ̀rẹ́ mi àbí báyìí la ṣe máa bá a lọ ni ibi báyìí ti sú mi àbí kò súwọ náà ni. Ẹni iṣẹ́ ọ̀la iṣẹ́ ṣé bá ṣe bá kú náà rèé. Ẹ tó bẹ yín dákẹ́járe èwo láyé òfò tẹ́ ń pa ń bíbá yìí yóò pa ọ ní fọ̀nàfọ̀ṣù o. Owó ẹ̀rí ìyá mi o. Èrí yín burú. Ìyá tẹ́ jẹ. Dẹ́ ń kọ́kọ́ sọ̀sọ̀ kòtò mi bì. Ìyá tẹ́ jẹ. Ẹgbẹ́ gbogbo ẹni dákẹ́ ẹgbẹ́ wo wọ́n pa yín o wọ́n dá mi ilé gbọdọ̀ sí. Ìwọ̀n lẹ̀ ìyá náà jẹ. Ẹ dákun ẹ mọ̀ jáde lé. Ẹgbẹ́ gbogbo ẹni dákẹ́ jáde. Yóò fẹ́ bí bẹ́ẹ̀ ẹ mọ̀ bóde ẹgbẹ́ gbọ́ mi. Máyì lọ jìnnà. Wọ́n náà bóde dúró ń bẹ̀ ọ̀sẹ̀ á ní ìdìbà yìí. Mo ní o bóde dúróyìn ń dùn. Ó ti jẹun bàbá mi. Bọ́ọ̀bí. Ẹ mọ̀ wà lẹ́yìn wọn ẹ mọ̀ tẹ̀lé. Ẹ ń sọ. Ẹ mọ̀ bọ̀ ẹgbẹ́ bí ẹgbà. Bàbá mi wọ́n ti ń bọ̀ ẹni lẹ̀. Bàbá mi wọ́n bọ̀ ẹni lẹ̀. Ẹgbàgbẹ́rẹ́ àjọ ẹni lẹ̀. Ọ̀rẹ́ mi Àdìsá ajá tayò. Ọ̀rẹ́ mi wo kò sí bíbí kí n tayò. Wọ́n ti máa pé bísí máa ń nà ìsún náà lónìí. Kí ló ń nà mí? Ó lọ́mọ kí bí bára ìtẹ́ máa bó fún ọ sí àti àní. Irọ́ ni kò sí bó ṣe lè bó. Ó dà ó fẹ́ tayò sí ọmọ ayò fẹ́ tayò sí ọmọ ayò dà. Ó ṣe wá rí i. Ọ̀rẹ́ mi Àdìsá tí o rí pé Àbẹ̀bí àti Àdùkẹ́ wọ́n ti kó wọn lẹ́rù. Èmi náà gbọ́ kí ni. Gẹ́gẹ́ bí àwọn méjì ṣe nífẹ̀ẹ́ ara wọn tó nínú ìlú.
ọ̀rẹ́ mi Arẹ̀mú sórí ọ̀rọ̀ Àbẹ̀bí àti Àdùkẹ́ yìí mo gbọ́ ọ̀hún lánàá tí wọ́n sọ àmọ́ ẹ̀mí wọ́n yìí pé bí wọ́n ṣeré ni torí ọmọ tèmi ìyínkà kan kún tèmi. sórí wọn ṣeré o wọn sí o yìí bọ̀ látòkò lánàá ni mo rí pé wọ́n ti díjì wọ́n ti kún wọn lọ. bó bá wọn kọ́kọ́ wọn lẹ́rú bó bá wọn kọ́kọ́ wọn lẹ́rú nígbà tí èmi àti ẹ bá ti yọ wà. àwa ti lálàáfíà tí ò sí kankan tá a ní sọ̀rọ̀ pẹ̀lú ẹnì kankan. àbùsẹ̀ ti bù sí o sórí ọ̀rẹ́ mi mi wò pé ká dé ọ̀dọ̀ yẹn lẹ́mu ká lọ gbogbo méjì. ìwọ̀n afẹ́ ká tì lọ nísìnyí. mo ní àwọn sùn kan. Oya síá oya síá. Tí ò rí kankan ẹ máa jẹyà títí dandan góòlù. Ẹ mọ̀ tẹ̀lé mi báwọn. Ìbínú ẹrú ìyá yìí náà ni ó jẹ yín. Ìbínú ẹrú màlábàrà. Ìyá yìí náà ni ó jẹ yín. Ẹ̀rù mi tí mo ń bá o. Alábàárà ṣe jẹ́jẹ́ ilẹ̀ ń yá. Oya. Ẹ̀ṣá. Ìbínú ẹrú màlábàárà. Ìbínú ẹrú màtóbi gan. Oya síá. Alábàárà ṣe jẹ́jẹ́. Oya. Ṣe jẹ́jẹ́ ilẹ̀ ń yá. Àwọn Yorùbá jẹ́ kó yé wa ẹrú ní bàbá ọ̀nà lójì o. Èmi Ògúnlawon ẹ̀yin yẹn lọ́sọ̀ọ̀sọ̀ yìí mo gbọ́ pé ẹ fẹ́ sá kúrò ní àgbàlá mi. Ògúnlawon jagunjagun tí ò gbọdọ̀ tọ́jọ́ kìnìún ńlá bí kúrú lẹ́rù akọni ọmọ tí ń dẹ́rù bá ti ẹgbẹ́ ẹ̀rù jẹjẹ tí ń dẹ́rù bá rẹ̀ Ògúnlawon. Ó gbọ́ bẹ́ẹ̀ bá wá. Ẹgbẹ́ rẹ̀. Ẹ ní sáwọn tó dáa jẹ. Ṣọ̀pọ̀bọ̀! Akanni o! Bẹ́ẹ̀ni o! Bàbá, kí ló dé? Tí ẹ sì lọ kó wọn lẹ́rú nílò lóyìí. Bàbá, ẹ mọ̀ wípé àṣẹ yín làwọn ń dúró de torí ẹ̀yin lẹ́lẹ́rú. Tẹ́ ẹ bá dẹ̀ ti ṣẹ́gun fún wa, ẹ̀yin tó kù mi ṣé kò tí ì yá bí? Tó bá yégún ó ti yọrẹ bàbá. Bẹ́ẹ̀ni. Ní wọ́n ṣe pẹ̀pẹ̀ báyìí. Ó yá! Ẹ lọ síbí mọ́ wá. Ẹ ṣeun bàbá. Ọ̀yọ́ kú ọlẹ́rù. Ọ̀yọ́ kú ọlẹ́rù. Ẹ ṣeun. Èjì ẹja. Ẹ ṣeun bàbá. Ẹrú ní bàbá ọ̀nà lójì o.
Yèrè iwájú o, ẹgbẹ́kú, ẹgbẹ́jà kẹtó mẹ́à lọ. Yèrè ẹ̀yìn kulé o, ẹgbẹ́kú, kẹtó máa lọ. Ẹ sọ fún Ọlọ́run o, àwa ayé sì ń dùn, àwa ò wá o. Kò sí tá a fẹ́ lọ sí bẹ́ẹ̀. Lébi kankan lẹ́bi. Àdìsá tí mo rí i pé bínú olùwà ṣe ń dùn yìí. Ó mọ̀ pé ó dùn fáwa kò dùn fáwọn kan. Bẹ́ẹ̀ni àwo ọ̀rẹ́ mi Àrẹ̀mú sórí bó bá wọn àwọn tó ń jí ni gbé àtàwọn tí ń kóni lẹ́rú àtàwọn tí ń kóni lẹ́rù kọ́ wá kó ìyá wọn kìsìkò tó kọ àwa yìí bẹ́ẹ̀. Tó fẹ́ rí bọ́sẹ̀ wa tó bá fẹ́ wá kó wà wá yìí. Wọ́n náà mọ̀ pé Ògún wà. Ògún bí má ṣe ń gbọ́ Ògún bàbá Ògún. Àrẹ̀mú so mọ̀ wípé bàbá wọn ló léwé bàbá wọn ló lè gbò àwọn akọkọ fún àwọn kọ Ògún. So wá rí Ògún láwọn fi ń jagun. Bẹ́ẹ̀ni tó bá wá á wà wọ́n. tó bá wá máa wà wọ́n tó bá tún wà wọ́n báyìí a tún wà wọ́n sí. àmọ́ wà wọ́n sọ́tún lọ́sìn ni. Kábíyèsí wa kábíyèsí tó wà lórí àpèrè. yẹ báwọn. èyún jáṣẹ́ntàsì kákò lóko. wo kí akọ́gidélé ká sọ fún yé ẹyà mi ò yé mo gbé ẹgbà mi o Àdìsá o. Oroko mọdé mèrò mo yẹnà mọdé pọ̀pá. Ìyàwó Akanni bábí. Àbẹ̀ní mo ti kọ́kọ́ rẹ lẹ́rú wọn. Ẹ gbà mí. Mo ní wá aṣọ gbẹ́rẹ́. Mo kú o. Akanni ẹ gbà mí aládùúgbò ẹ gbà mí o. Ayé ìta mo fẹ́ pẹ́ báyìí ẹ gbà mí. Mo kú o. Mo fi gbọ́ bẹ́ẹ̀. Ẹ ṣé ń kàn sí yàrá láìpẹ́. Ẹ ṣé o. ọ̀rẹ́ yín burú ẹ sọ lọ́gbà oúnjẹ ẹ sọ orí yín burú bàbá mi o. Ṣé ẹ ráwọn eléré ibú yìí wọ́n sì kóra wọn sí gbàgede wọ́n sì wá wò yá àjà. Mo dá wọn lẹ́kun ṣùgbọ́n wọn gbọ́ àfìgbà tí mo ṣẹ̀ wá fàdà mi yọ lákọ̀ kó tó rí pé lérí ibú wọn dúró bàbá mi. Ẹ̀yẹ lórí bú wọn nù. Ẹ̀yẹ ọmọdé ìníwà àbórí burú ni kà á dá fún yín kà á dá fún bàbá yín. Ìjẹun ẹ̀ jẹ́ aṣojú mi. Ẹ̀yin méjì ẹ̀yẹ ẹgbẹ́ra òyà ẹ̀ ń jàjà ń sùn èmi ẹnìkan ó sì lọ sí ìsìn ó bẹ́ẹ̀ jà.
Èmi Ogunlawon, èmi ọkùnrin mẹ́ta. Kó àwọn ẹrú wá sọ̀sọ̀ yìí. Lọ fi wọ́n jókòó fún mi. Kó sí agbára, ó yá gbé wọn lọ. Orí ilé yóò pọ̀ ó. Kábíyèsí o. Ẹgbẹ́ aṣọ. Kábíyèsí o. Ẹgbẹ́ aṣọ. Balógun. Kábíyèsí o. Mo dúpẹ́ pé gbóníṣẹ́ mi ò sì jẹ́. Sọ́ọ̀nù ọgbọ̀n kan ti ṣẹlẹ̀ nínú ìlú wa yìí. Kábíyèsí, kí adé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó dókínní. Kábíyèsí, etí mi ò di sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátá ni mo mọ̀ ń pẹ́, mo sì gbọ́ pẹ̀lú. Àmọ́ ẹ ti sinmi lógun ni. Ẹ̀yin olóyè. Kábíyèsí o. Ẹ̀gbọ́n tí Balógun wí. Ṣé á sígun? Kábíyèsí, ẹ ṣígun. Balógun. Kábíyèsí. Ọba ni mí. Ọba sì bá lórí ohun gbogbo. Mo fẹ́ rí Ogunlawon láàfin mi bẹ́ẹ̀ kó fi orí ẹwà rẹ̀ gún gbàgede. Kábíyèsí, bí ẹ ṣe sọ gẹ́rẹ́ bẹ́ẹ̀ ní ṣiṣẹ́. Ẹ ti wá sígun yá mi báyìí o. Ibi tẹ́ ẹ̀rọ lè fòfò dé yóò jẹ kọjá bẹ̀. Ó kárí ayé. Balógun ni mí o. Ojoojúmọ́ mi ò fi gba àkọ́kọ́ túra sílẹ̀. Èní ogun, ọ̀la ogun, ìgbàkígbà ni mo máa ń dira ogun. Àmọ́ ẹ̀yin olóyè, ẹ ṣe mẹ̀dọ̀, ẹ fẹ̀dọ̀ lórí òróǹro. Ẹ wo o, kábíyèsí ti ṣígun fún mi o. Ó yẹ ti ṣetán láti jẹgun náà. Ogun alára, mo bá wọn jà. Ogun ajẹ́rò, mo bá wọn jà. Ogun ọ̀gùn àga, mo bá wọn jà. Ojoojúmọ́ mi ò fìgbà kan túra lẹ̀. Gbogbo bàbá ẹ̀ mo máa ń dira ogun. Ohun tí mo fẹ́ látọ̀dọ̀ yín, ẹ súre fún mi kí n lọ rẹ kí n sì bọ́ rẹ èmi àtàwọn ẹ̀ṣọ́ mi tó kù. Tó bá ti yé òun pé mọ̀, kábíyèsí ti pàṣẹ fún ọkọ̀ sí tó kù mọ́ ọ lọ́nu. Balógun. Kábíyèsí o. Ọlọ́re. Àṣẹ. Ọbọ̀re. Àṣẹ. Ìkọ́ nkọ́bálá. Àṣẹ. Ìkọ́ nkéjò. Àṣẹ. Mo sígun fún ọ. Ọ̀kẹ́rù wà. Mo fẹ́ orí Ogunlawon láàfin mi. Mo sígun fún ọ. Àbúrò Nàìjíríà. Kábíyèsí, màá jẹ bẹ́ẹ̀ ṣe rán mi lọ. Màá lọ rẹ, màá sì bọ́ rẹ. Ó dà kò burú. Ẹgbẹ́ mi dákẹ́. Ẹ̀kẹ́ ni wọ́n gàjì mọ́ gàgà ìgànnú tó ga nílẹ̀. Ẹwọ ẹnu wèrè bí ìparí oko. Ẹwọ ẹnu wèrè bí ìtẹ́ ẹmú. Èkó wá létí náà ní àdìgẹ́ lọ́mọ olókùn. Ẹwò rẹ̀ ẹbí rẹ̀ kọ̀. Ẹbí rẹ̀ kọ́. Ṣèbó ẹrú ló fi jọ bàbá rẹ̀ máa ń pòwé. Tó jẹ́ pé yìí rúbọ. Àwọn bá wa sọ òun tó dẹ̀ tó ń bá wọn gà. Abẹ́ ìwà rí bí. O wà lẹ́wọ̀n, òun pọ̀ máa lákàrà. Adio, ó sì fara rẹ balẹ̀. Ṣèbókò là ń lọ. Já dóko yóò rí bó ṣe ṣiṣẹ́ nìní. Ẹ̀mí yẹn yóò fẹ́ bọ́. Fún tó wá ṣeun. Ọ̀yà mi jáde sí àyín. Ẹ bóde. Gbáyà yín fún mi. Bóde. Ó tiẹ̀ kí n bẹ́rẹ̀ ẹ̀ sóògùn ni. Bẹ́ẹ̀ bá lè sáré. Ẹ wò, ó ti jẹ́ bó ṣe fàákíà. Bóde. Òrèlè. Ojú rẹ̀ ti ẹ̀ tutù, ẹ ò bọ́mọ gidi kan. Wọ́n mú. Bọ́ sí àyín fún mi. Bọ́ sí àyín fún mi. Ọ̀yá ẹgbà báyìí. Ẹ tó. Igbó rere. Àwọn yòókù yìí ti ń dódò yìí kẹ lọ sí sí àti kárakára. Ìbájọ́ owó lórí náà. Rí. Á dá fún iláyè.
fọwọ́ gbogbo bẹ́ẹ̀ ẹrú wọ́n tún jókòó. ó tó wọ́n ní káyìí ṣiṣẹ́ bí iṣẹ́ káàtì sí àṣekárakára ẹ̀dẹ́ bí iṣẹ́ ẹ̀ wá ń sojo ẹ̀ ń sójòjò bọ́sí ẹlẹ́kọ̀ọ̀kan bí àbá jẹ orí yín dáadáa ẹ̀ mọ̀ọ́sẹ́ yín níṣẹ́ bọ́sí àyìn. ẹ̀ ń jó jẹ olúwa mi lásán orí bàbá ṣé ló jẹ orí bàbá yín burú. ilé ilẹ̀ bọ́sí àyìn ilé ilẹ̀. Kàdá fún mi. Ilẹ̀. Ọwọ́ èyí. Eléri ibú. Eléri ibú. Àtiwọ́ náà. Àtiwọ́ náà. Àtiwọ́ náà. Èyí ló ṣe lọ́ṣọ́ yìí. Ilẹ̀. Bọ́sí àyìnbó mi. Èyí àwọn òpé ni. Wọ́n tí ọ̀ lágídí. Ìyá rẹ̀ tún lè kàn sí ni. Wọ́n ní òṣìṣẹ́ náà kọ́ ó sì ìranù. Kí ló ń ṣe? Àbọ̀ ní nǹkan mi tó fẹ́ ṣe ni. Eléyìí ó ṣe gòdògòdò púpọ̀. Bọ́sí àhín. A ní ọ́fíìsì. Bọ́sí ẹ̀kúnlẹ̀ síbẹ̀. Àtọ̀bà. Àbí kí lórí. Àtọ̀bà. Bọ́sí àhín. Ìwọ ò mọ̀ pé wọ́n lọ́kàn ni. Sódìbà ń bá tún pè ọ́ ni. Kúnlẹ̀ síbẹ̀. Kúnlẹ̀ síbẹ̀. Kí ni sí ọ́? Àwọn bàbá yín ẹrú náà ṣe lọ́dọ̀ tí a. Kí ni sí ọ́ rí? Wọ́n mi kí ni sí ọ́? Àbúrò rẹ̀ burú ni. Mo ohun tó ń ṣe o. Ọjọ́. Ó bó ṣe dúró rí gidi. Yóò kó sí rẹ̀ kó omi kó sí ọgbọ́n ọ̀run. Kó sí ọgbọ́n mi. Gbogbo tí ṣe ìpele náà tó wá ná yàtọ̀. Sọmú lórí. Bọ́sí àbẹ̀hún. Bọ́bí. Yóò tọ̀bà. Òun náà tọ̀bà. Bọ́sí àyè. Eléyìí. Ilé ìṣọ̀ọ̀ṣọ̀. Àbí oúnjẹ wọn. Ó tó báhùn. Àwọn eléyìí ṣe sóró. Ó ṣe sóró. Ẹgbẹ́ kó o lè ṣiṣẹ́. Adúrú oúnjẹ tó ń jẹ. Oúnjẹ bàbá wa ò dẹ̀ fẹ́ ṣiṣẹ́. Èyí á. Bọ́sí àyè. Ó tó. Bọ́sí àyè bó ti rí pẹlẹgẹ́hùn. Bó ló ṣe rìn kan àwọn ìran ẹrú tó yẹ pé àwọn máa ń ṣẹrú lọ́dọ̀ tí a ní. Bó ti wá wà yìí o. Ó lé ọ̀tá bá fi ṣàánú rẹ̀. Bọ́sí àyè òde. Ẹ dákùtẹ̀. Ó tó. Bẹ́ẹ̀ tí wàá ń lọ wo ìyà tẹ́ ẹ jẹ yìí díẹ̀ ló tún jẹ́ nínú èyí tẹ́ tún máa jẹ. Bẹ́ẹ̀ bá ti ṣiṣẹ́ yín bí iṣẹ́ ìyà lásì mọ̀ fi jẹ yín. Ẹ̀yin méjèèjì ẹ lọ mójútó wọn àwọn bọ̀ wá. Afẹ́ tọ bàjẹ́. Délẹ̀ ẹ bá báyìí. Balogun kí ló ní pẹ́? Mo ti retí rẹ̀. Jálọ̀ ogun gbogbo yá. Mo dira ẹ̀ wá ní. Gbogbo bó ṣe kọ̀ wàhálà lù mí lẹ́rú. Mo ń ṣetán láti wá dé àmì ẹ̀ légbodò. Àmì ẹ̀ fi mí lẹ̀ kí n dáná yá. Sẹ́mẹ̀dọ̀ akọ́ni ló wọ̀ yìí. Òun ṣe ń tọ̀ lè dájú kọ̀. Sẹ́mẹ̀dọ̀ wọ́n bí ọlọ́mọ ti ní ṣòro. Ọlọ́mọ ti wòjẹ̀dọ̀. Ọ̀nà ọba kalẹ̀ tó ọ̀nà ọba gbẹ̀kùlé ó gbẹ̀kùlé tó yẹ̀lá ó jálápá ó dọ́lẹ́sẹ̀ ó gbọ́n ajá wọlé wọlé. Ilẹ̀ ọ̀nà ọ̀gbìn ọ̀ iná ni mí tí mo máa jọ mi ò mọ́jọ́ ní tó dá mi. Wọ́n rẹ̀ pẹ́rẹ́ mi ò mọ́jọ́ tó dá mi. Mọ́mọ́ ó yà gbà.
Ogunlawon àbí kí ló pè bẹ́ẹ̀ ó kọ́ mi láyé sí àmọ́ wo kékeré múlẹ̀ èyí ló láyé mọ́. Ó ìyá mi ọ̀la tí àpàtì àti má jẹun tó lè sọ ìyá ìjẹ̀gbìyàn má bì ẹ má jẹ́ kó wọ́n mi ẹ má jẹ́ kó wọ́n mi. Ẹ dúró o sáwọn ará bí ò ní gbóúnjẹ wá fún wa lónìí ni. Èmi náà ń wò wọn látàárọ̀ mo kàn ń gbú ẹsẹ̀ wọn bí nǹkan wọn ń bọ̀ wá bá wa. a ṣáà ti mọ̀ pé ẹ̀kọ́ àtàkà náà fún wa jẹ kí bá a gbé ká jẹ ẹ̀. ìdun ò ní rònú lẹ́yìn kó. Ẹ dákun má fi lọ mí dá sí. alẹ́ lè gan-an. àbí. Ẹ dákun sẹ́yìn ronú mi sẹ́yìn ronú mi ó yẹ kẹ́ ẹ mọ wá bá ṣe bọ́nú oko ẹrú àfóúnjẹ sẹ́ẹ̀ ní làákàyè kankan. àbúrò náà máa gbọ́n tó ń wí láti bí òṣùpá 6 tá a ti wà nínú àhámọ́ yìí àwa náà ti rò ó ṣùgbọ́n kí ni ọ̀nà àbáyọ gangan. ẹrú mọ̀ ní bàbá fọnú ẹ̀mọ́ ló tì í. àwa náà mọ̀ bẹ́ẹ̀ ọlọ́sọ lẹ́yìn fáwọn àtẹ̀lẹ́ o. bó láti jáde. ọ̀rọ̀ inú ẹlẹ́dẹ̀ ni. jọ pọ̀ tó bá gbìyànjú pé ó sá lọ ara ìwọ̀n ò pọ̀ ni. tí mo bá tẹ̀lé ilé mi gbẹ́rẹ́gẹ́ ẹ̀yìn ni wọ́n apẹ̀rin lèmi níbi tẹ́yìn méjì bá ti jà kókò bí afárapá wọ́n mélòó láyé mọ́ o ó pa ọ́ lẹ́nu ìsìnkú ọ̀gá ikú lálẹ́ mi tí pakújẹ tí kò tẹ̀ máa pẹ́kọ̀ jẹ́lẹ́rì kò lé wọ́n ṣé wọ́n ti gbàgbé ni májèlé lèmi tí èsì sì ti ẹ bá gbà lórí májèlé mi ó jẹ́wọ́. àwọn ọmọ mi kò ti di àbá mi àti ìgbàgbọ́ ọdún ẹni lọ́ba àtọ́wọ́ mo ti ṣàwọ́ tẹ̀mí ọmọ akẹ́kọ̀ọ́ ni mi tó ṣàwọ́ lórí gbọ́. òjòkù ọ̀rọ̀ tí ń ṣàwọ́ ẹ̀ bá rọ̀ èmi ni màá tí ń ṣàwọ́ ẹ̀ lójò lá ìdábìlì tí ń dáwọ́ ẹlẹ́gàn àmì ṣe kọ́jú lèmi. ọba ní ọmẹ́ni ọ̀la làámù ẹnu bẹ́ẹ̀ lẹ́sẹ̀ rí papọ̀ ọgbọ́nà. omi tí mo torí ogun tí mo rí dogun nù ọ̀sìn ni mi ò ní ìṣẹ́wọ̀n ẹ̀jẹ̀ ọ̀gá ni mi ilé ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ọ̀pọ̀lọ̀ ọjọ́ lọ́kọ̀ dẹ́gẹ́. ọmọ ogun lọ́wọ́ kan ọkùnrin ọdún.
Dìde ń jámọ̀ lò. Dákun àwọn arábìnrin pọ̀ jámọ̀ lò. Àrẹ̀mú jámọ̀ lò dákun dìde. Akanni máa lọ. Jámọ̀ lò dákun jámọ̀ lò sí. Ọ̀sẹ̀ bó ti wá lọ, á lè ọmú o, kọ́ kó sínú wọn, á mú ọ o, bílẹ̀ là á lè. Ẹrú ní bàbá ọ̀nà lójì o, ayé ayé. Donga kábíyèsí o. Ó mà ti tó bí òṣùpá mẹ́ta tí mo ti rán Balógun lọ sí ọ̀dọ̀ Ògúnláwon kó lọ gbórí ẹ̀ wá fún mi náà. Bẹ́ẹ̀ni kábíyèsí. Ìyí Balógun, ẹ̀ṣọ́ Balógun, àbárí wọn láàfin. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìdí kan sí kejì ló dá dúró. Balógun èyí tó ṣèyàn rírọ̀ báwọn náà. Yóò jíṣẹ́ tẹ ẹran bẹ́ẹ̀ ni. Balógun. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ yìí ṣe mí kàyéfì o. Kábíyèsí o. Kábíyèsí o. Ọ̀tún. Kábíyèsí o. Ọ̀tún. Ọ̀tún. Kábíyèsí o. Bíi pé o mọ ohun tá à ń sọ kó o tó wọlé ni. Kábíyèsí. Ọ̀rọ̀ Balógun là ń sọ. A jẹ́ wípé ìrònú tèmi ó papọ̀ mọ́ ti yín nù. Mo kò lé náà ni ẹ rí pé ní òṣọjọ́ pàdé tá a mọ́ ń pàdé láàfin. Àmọ́ ibi tí mò ń bá mi dé mo fi ní gbéra mi wá bá yín láàfin. Kábíyèsí. Nítorí pé a ti rán Balógun níṣẹ́ ó ti ń lọ bí òṣùpá mẹ́ta ní àyè. Àlọ́lárí àràbọ̀ o. Ó ń tó bẹ́ẹ̀ kábíyèsí. Ó má lọ jẹ́ wípé. Nígbẹ́ kí ni? Nígbẹ́ kí ni? Padà òdì àdá ni. Kábíyèsí o. Mo mọ Balógun tí mi ránṣẹ́. Kábíyèsí o. Balógun tẹ̀mí ránṣẹ́ ó máa kẹ́rù á kẹ́rù kó wá bá mi láàfin. Balógun ò séèyàn yẹpẹrẹ. Balógun padà òdì àdá ni. Kábíyèsí o. Kábíyèsí o. Èmi lẹni ó dé. Olúwa mi. Àwọn ẹrú ni ká kó lọ oko kó lọ roko kó lọ ṣiṣẹ́. Ibi tó ti ṣiṣẹ́ wọn dojú ìjà kọ wá ní bàbá. Wọ́n ti dojú ìjà kọ wá bàbá. A ti ní káwọn ẹ̀ṣọ́ méjì tó kù kán lé wọn lọ kán tọ̀ wọ́n. A sì ń kó àwọn ẹrú tó kù àti kó wọn wá ságbàlá àwọn ojú tó wọn bàbá. Ẹ káre. Ṣùgbọ́n bàbá mo nígbàgbọ́ pé àwọn ẹ̀ṣọ́ méjì tó kù tí wọ́n lé àwọn ẹrú méjì tó kù lọ wọ́n pa wọ́n wọ́n sì gborí wọn dé yàyìn mo nígbàgbọ́ bàbá. Ẹ káre. Ẹ káre. Ẹ sí ayé. Ṣé. Àwọn Yorùbá jẹ́ kó yé wa ẹrú ní bàbá ọ̀nà lójì o, ayé ayé. Akanni o má fọyà o, Akanni gbéra nílẹ̀ kó dìde. Ewúrẹ́ lọ sóde wọ́rọ̀, ewúrẹ́ mọ wọn. Àgùntàn lọ sóde wọ́rọ̀, àgùntàn mọ wọn. Àjànú kan ló lọ sóde wọ́rọ̀, àjànú kan ló mọ wọn. Ó ní mo kí gbogbo yín gbogbogbò, wọ́n mọ́kùn, wọ́n fi ṣe lórí, wọ́n mọ́sà, wọ́n fi ṣe gbákejì. Òkun ló lórí omi, ọ̀sà ló lórí odò, àmìlẹ̀gbẹ̀. Akanni o,
ìṣara ọkọ ni ti kú. Arákùnrin ọmọ sí o, gbogbo làkàkà rẹ ni mò ń rí, gbogbo bó ṣe ń lanà kọjá tó ń lanú ewu kọjá tó ń sáyílà tó ń sáyílò ọ̀rí èmi àti ẹ arìnrìn àjò. Wọ́n sojo mọ́ bẹ̀rù arákùnrin ọgbọ́ ibi awíládé yìí o, ibi adé yìí náà pè ní bẹ̀rù tọ́sí gbúdọ̀ sojo. Ibi làwọn ìyá mi tí máa ń pọnmọ pẹ̀lú ọjà gbọ̀rọ̀gbọ̀rọ̀ tọmọ sì kì í jábọ́. Ẹ̀yin ìyá mi òṣòro mọ̀ǹgà, ẹ̀yin lọ́rọ̀ gbàsọ mọ́ balẹ̀, ẹ̀yin lọ pàkẹ́, ẹ̀yin làlàkẹ́, ẹ̀yin lọ́lágò idẹ ẹ mọ̀ sí ẹ̀kú bẹ́ẹ̀ ṣe ń gbà mí gbogbo ìgbà. Ẹ rí arákùnrin mo mọ̀ tún mú wà, mo ní ẹ bá ń ró, mo ní ẹ bá ń dì í, àní ẹ bá ń sọ́dọ̀ ọmọkùnrin kó lóde jagun lù rẹ̀ kó sì kẹ́rù kó kẹ́rù. Ọgbọ́n arákùnrin aago mọ́ ń bá ṣẹ́ lọ tó ti ṣe tán ọ̀dà lójú nítorí pé nìkan kó sínú omi kó tún mọ́ kígbe o ṣé mọ́ ń bá ṣẹ́ lọ òbúrú. Ìgbà yóò bàbá wà nígbèrè òkú ọ̀rọ̀ wá, bàbá wà nígbèrè ọ̀sán mo ní ọkà tí wèrè kọ́ ọ̀rọ̀ wá. Ìgbà yóò ẹ ṣeun tẹ́ ẹ̀ dojú tì mí ẹ̀yin ìyá mi. Arákùnrin ọwọ́ àlàáfíà rẹ̀ dà. Gbogbo náà jábọ́ o, bọ́ gbé bí ọ̀pin. Ọgbọ́n ọ̀rọ̀ ń bẹ́ ń bẹ́ o, bọ́ ọba ti lè kó òun àyín. Etí rẹ mélòó? Ọmọ dáná etí rẹ mélòó arákùnrin? Èmi ò fi ń gbọ́, èmi ò fi tí rẹ̀ gbọ́ máa ń dá ń lóhùn. Bọ́ ọba ti lè kó òun àyín, tọ́ ọba ti ń lọ ọ débì kan àmì ara ń sọ fún ọ wà mú gbọ́ ọwọ́ rẹ̀ ọ fọ́ mọ́lẹ̀. Bọ́ bá ti fọ́ mọ́lẹ̀ ọ̀rọ̀ àwọn àrígidì èèyàn mẹ́ta, bọ́ bá rí wọn mọ́ bẹ̀rù o, àwọn yìí náà mọ̀ràn lọ ọmọ bọ́ rìnrìn àjò ọmọ ṣàtọ́nà rẹ̀ tó fi jagun ìlú yín tó fi ṣẹ́gun tó wá gbà yín lóko ẹrú. Arákùnrin ní báyìí ọ̀dì pátákó lẹ́nu ajá, ọ̀dì igi ọ̀gẹ̀dẹ̀ lójú agbẹ́nàgbẹ́nà, ayé kò ní rí ọmú o, ọmọ ṣàṣẹ ayé kò ní rí ọmú, àláyé kò ní rí ọgbèsè, àní àánú ojú ìjà tọwọ́ bò. ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyèlóyè, èé ti rí Ògúnláwọ̀n nílùú tó lọ́ba tó jíjóyè tí wọ́n á ṣe wọ́n sí báṣìbò ń kómi lẹ́rù ń kómi lẹ́rù. àìfíní pé ní àìfèèyàn péèyàn ní mára oko Ògúnláwọ̀n sẹ́bà ń tẹ́wọ̀lù. Ògúnláwọ̀n àmọ́ o mi mọ̀ pé bí sóńsó méjì bá fojú kanra wọn ó dìgbà náà. tó bá ti ń lọ tó ń lọ nínú ìrìn àjò ó débì kan àmì ara ó sọ. ẹrù ní bàbá ọ̀nà lójú o.
bẹ́mi ara bá ti wá sọ ọmú gbáyé ọwọ́ rẹ̀ ọ̀fọ̀ mọ́lẹ̀. Akanni bọ́ọ̀bá ti wá fọ́ mọ́lẹ̀ ọ̀rẹ́ àwọn àrègèdè ẹ̀ta omi. iná pẹ̀lú èso láàgẹ̀rẹ̀ òkò fúnra rẹ̀. Omi ni mí bẹ́ẹ̀ sì ni omi ò ṣe bá sọ̀tá bẹ́ẹ̀ sì ni àìbọ́gbẹ́ lójú omi ẹni bá lọ́wọ́ bomi sọ̀tá onítọ̀hún ṣe láti gbọ̀n alákejì lọ. èmi ni náà mo lọ́dún balẹ̀ tí bá ń bẹ nínú igi tí máa jó nínú igi tí máa ń bẹ nínú òkúta tí máa jó nínú òkúta èmi ni náà. Èmi èsùn láì lè kiri oko. Ẹ̀bùn láti ń jẹ́ látọ̀ pa. Ẹ̀bẹ̀ lẹ́kùsùkú kẹ́lú ọbẹ̀lẹ́kù. Ẹlẹ́kùsùkú làwọn èèyàn ń sọ̀jẹ̀. Èmi èsùn náà lò. ewúrẹ́ lọ sóde wọ́rọ̀ ewúrẹ́ mọ wọn àgùntàn lọ sóde wọ́rọ̀ àgùntàn mọ wọn àjànú kan ló lọ sóde wọ́rọ̀ àjànú kan ló mọ wọn ó ní mo kí gbogbo yín gbogbogbò wọ́n mọ́kùn wọ́n fi ṣe olórí wọ́n mọ́sà wọ́n fi ṣe gbákejì òkun lólórí omi ọ̀sà lólórí odò amílẹ̀gbẹ̀. Akanni o ṣebí wọn lọ máa ti láti bí tẹ̀wù jábọ̀hún olójú méjì tí yọ̀nà ìṣára ọ̀pọ̀ ní ti kú èkejì ní ìṣàwù. Akanni ó ní pélé ló lọ́gùn alábàjá ló lọ́gbọ̀n oníkòló ló láàdọ́ta Ògún làwọn o Ògún làwọn o Ògún làwọn o wọ́n pé ọmọ sẹ́mi ò tẹ̀mí igúnnugún tó sẹ́mi ó pa lórí wọ́n pé ọmọ sẹ́mi ò tẹ̀mí àkàlàmọ̀gbọ́n tó sẹ́mi yọ kèké lọ́rùn wọ́n pé ọmọ sẹ́mi ò tẹ̀mí ewu ọjọ́ kan jù bẹ́ẹ̀ lọ ẹran lásán ló fi jẹ. Irú aláwọ̀ ó ní má sẹ̀wọ̀n mi sẹ̀wọ̀n ikú tí ń gbojúbò ni òun nípa fún ni ó sẹ̀wọ̀n aláti sèmi ń mú àti sàrà. Ọba Adédoyin o Ọba Adédoyin o Ọba Adédoyin o mo pè ẹ́ lẹ́ẹ̀mẹ́ta mo fẹ́ kọ́ lóore fọkànbalẹ̀ ní o nítorí wípé kí ni èrò lásán lárágàn ọ̀rọ̀ kò lè forí fọ́gànà lójú ta léwúrẹ́ wọn ṣe fẹ́ máa kọ́ bí ajá asatadidọ́pọ̀ apẹ́fá arìnrìngàdìdọ́pọ̀ apẹ́ ìṣọ̀dàrà arìnrìngàdìgàdì wọ̀ lóko táwọn ìyá mi ẹlẹ́yẹ ń jẹ́ ìlú rẹ̀ ó tùbà ìlú rẹ̀ ó tùṣẹ́ wọn ò ní kú ọ lẹ́rú mọ́ wọn ò ní kú ọ lẹ́rú mọ́. Ìbínú ẹ̀rù ìbínú ẹ̀rù ìbínú ẹ̀rù màlágbára ìbínú ẹ̀rù màtóbi gan ayé ayé Ogunlawon alágbára ṣe jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀ ayé ayé.
ìwọ ọmọkùnrin yìí tó sá lọ lọ́jọ́ kìíní àná àtẹlẹ́rí burúkú rẹ̀ òkú bọ́ọ̀sẹ̀ wá kù wọn o a tún tún ọ̀pá àpàtúpa ni àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. afẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ilé àwọn olókùn bí ìjì ńlá ọmọ ọlọ́pọ̀n ọ̀dà àti kí àtọ̀pẹ̀lẹ̀ sísún bọ́ sọ ara rẹ̀ fún bàbá mi bá fọ́ ọ̀dàjọ́ ọmọdé tàgbà bẹ̀rẹ̀ ó tó bẹ́ẹ̀ sí àríra. ikú ńlá lèmi ikú tí ń pakú jẹ bí ikú tí ń bá pakú tí ẹ jẹ kò léwọ̀. ó ní jẹ jẹrẹ lójú gbọ́dọ̀ gbẹ̀nà mo ti di pátákó ẹ̀kọ́ lẹ́nu ajá mo dẹ̀rù dẹ̀jẹ̀. ojú wọn máa jẹ́ àfìjàgbá lówó ló máa jẹ́ òun. gbogbo òde ẹgbẹ́ ìjọ̀jọ̀ ń sùpàtà ní bábá náà gbòjú wọn. àgbà bí àgbà fún sọ́fà kàdúrà mi ìlà ìgbìgbò tó lóore kìgbẹ́ tí lọ́ọ́ lé tẹ̀dọ́ sí. ìwú olóyún dẹ́rẹ́ Ìbàdàn ní àwòdì ìbàrìgbà máa ti gbogbo ayé lónìí gbọ́ ẹtí kìí fún lóòkù ẹ̀bọ̀ òògùn ẹ̀bọ̀ lónìí. ìwọ ló rúkú ẹbọ bí wọn ló lè jà bọ́ọ̀mì mo lè jà. Akanni gbé ànílẹ̀ kó dìde. Ewúrẹ́ lọ sóde wọ́rọ̀, ewúrẹ́ mọ wọn. Àgùntàn lọ sóde wọ́rọ̀, àgùntàn mọ wọn. Àjànú kan ló lọ sóde wọ́rọ̀, àjànú kan ló mọ wọn. Ó ní mo kí gbogbo yín gbogbogbò, wọ́n mọ́kùn, wọ́n fi ṣe lórí, wọ́n mọ́sà, wọ́n fi ṣe gbákejì. Òkun ló lórí omi, ọ̀sà ló lórí odò, àmìlẹ̀gbẹ̀. Akanni Akanni ti jẹ́ wáyé mẹ́ta tí kò gbọdọ̀ pa Ogunlawon èmi lọ ráyè mọ́.
Akanni o dìde lẹ̀ ìdè tó lọ. ṣebí wọn lọ máa tiwájú jáwé àti dítẹ̀wù ìjàbọ̀hún olójú méjì tí ń yọ̀nà ìṣára ọ̀kan ni ti kú èkejì ní tàwọn. Àkànní o ẹni ikú bá pa ní àpàdé Àkànní gbéra nílẹ̀ òdìdé. Ayé. Ìbínú ẹ̀rù, ìbínú ẹ̀rù, ìbínú ẹ̀rù mà lágbára, ìbínú ẹ̀rù mà tóbi gan. Ayé, ayé, Ogunlawon alágbára, alágbára ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀. Ayé, ayé. Òde o, Ogunlawon dé o, bàbá mi ni. Òde o, ayé. Ayé. Àwọn Yorùbá jẹ́ kó yé wa, ẹ̀rù ni bàbá ọ̀nà ló ti o.